gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni olóyè Sunday Adéyẹmọ ẹni tó pè yàn mọ̀ sí Sunday Igboho ó mà ti fún gbajúgbajà àáfàá tó jẹ́ agbódegbà fáwọn Fúlàní apààyàn àti ajínigbé táwọn ìjọba ń pè ní bandit ní ìyẹn Sheikh Ahmad Gumi ó mà ti fún lésì ọ̀rọ̀ tí ọkùnrin náà sọ láìpẹ́ yìí pẹ̀lú bó ṣe yẹ̀yẹ́ mínísítà ọ̀rọ̀ ilẹ̀ Àbújá àti gómìnà tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers ìyẹn Nyesom Wike tó tún yẹ̀yẹ́ àwọn kírísítẹ́nì náà tí Sunday Igboho sì ní Sheikh Gumi kó lọ tẹ́wọ́ mẹ́ ìbáṣọ kó má fi ọgbọ́n kó má fi wá ojú rere ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti máa kówó fún láti kó fáwọn Fúlàní apààyàn àtàjínigbé ẹ̀rọ àti pé lọ́sẹ̀ tó kọjá ìní ariwo ńlá sọ lórílẹ̀‐èdè yìí nígbà tí Sheikh Gumi tó jẹ́ agbódegbà àwọn apààyàn Fúlàní àtàjínigbé bó ṣe lọ yẹ̀yẹ́ Wike lórí bí Wike ṣe gbàlejò aṣojú orílẹ̀‐èdè Israel lórílẹ̀‐èdè yìí ìyẹn ọ̀gbẹ́ni Michael Freeman lọ́fíìsì Abuja. Sheikh Gumi ní kí Wike má dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè yìí nípa àjọṣepọ̀ wọn àti orílẹ̀‐èdè Israel ìyẹn nípa bó ṣe ní orílẹ̀‐èdè Israel ni yóò bá wọn fọwọ́sowọ́pọ̀ láti pèsè ààbò fúlù Àbújá. Sheikh Gumi ní ọ̀rọ̀ náà léwu kọjá sísọ nítorí pé àwọn mùsùlùmí àwọn kò ní gbà pẹ̀lú bí Israel bó ṣe jẹ́ orílẹ̀-èdè kìrìsìtẹ́nì tó tún gbógun ti orílẹ̀-èdè mùsùlùmí tó jẹ́ orílẹ̀-èdè Palestine. Èyí tí Gumi wá sọ tó di wàhálà ni pé pẹ̀lú bí mùsùlùmí méjì ṣe jẹ́ ààrẹ àti igbákejì ìyẹn Muslim ticket ó láwọn kìrìsìtẹ́nì àwọn ló ń ṣàkóso ètò ààbò Nàìjíríà ó ló léwu ó láwọn mùsùlùmí kì í fẹ́ gbárù ẹ̀ ó láwọn kìrìsìtẹ́nì ò ṣe é fọkàn tán nítorí pé wọ́n léwu púpọ̀. Ọ̀rọ̀ yìí ló fariwo tínú bí ọ̀pọ̀ àwọn èèyàn sí tí gbogbo èèyàn sì ń sọ pé ó yẹ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kí wọ́n gbé Sheikh Gumi nítorí pọ̀rọ̀ tó lè dá wàhálà àti ìjẹ̀sìn sílẹ̀ inú sọ. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí Sunday Igboho fi síta lórí ọ̀rọ̀ Sheikh Gumi ọkùnrin náà ní Sheikh Gumi ó ti ń ṣe tipẹ́ láti ayé ìjọba ààrẹ Muhammadu Buhari inú ti ń ṣe agbódegbà tó fẹ́ máa dá wàhálà ẹ̀sìn sílẹ̀ tó sì ní nǹkan tó ń wá báyìí ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ránṣẹ́ pé gẹ́gẹ́ bá ṣe ṣe lásìkò ìjọba Buhari ká máa gbowó fún láti lọ pé fáwọn Fúlàní ajínigbé àtàpàyàn láti bá wọn dúnàdúrà. Ṣùgbọ́n tí Sunday Igboho ní kò sí ní tó jọ o Igboho ṣàgẹ́gẹ́ báwọn olólùfẹ́ tó ṣe máa ń pè é jẹ́ kó di mọ̀ pé òun kò gbẹ́nusọ fún ààrẹ Bọ́lá Tinubu ṣùgbọ́n òun gbẹ́nusọ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn ọmọ Yorùbá wípé àwọn ò ní lajú sílẹ̀ kí Sheikh Gumi tó jayé ọlọ́ba tó ń jẹ lásìkò ìjọba tó kọjá ìyẹn bó ṣe jẹ́ pé àwọn Fúlàní apààyàn àti ajínigbé ni wọ́n ń jẹ gàba káàkiri orílẹ̀-èdè Nàìjíríà.